Now, ewé tí mo wá síbí, ewé náà ni mo ti rí. Ewé yìí. Ẹ jẹ́ ń já èyí tó ní òdòdó lórí. Ẹ ti rí. Ẹ ti rí ewé yìí. Orúkọ tí èmi mọ̀ sí òun ni Ewe Tan-na-baba. Ewe Tan-na-baba. Orúkọ tí mo mọ̀ sínú tí bàbá mi pè fún mi. Ṣùgbọ́n ṣé tí ń ṣe, tẹ́ bá fún omi rẹ̀, tẹ́ bá kan sójú tójú bá ń dùn yàn, ń ṣiṣẹ́ fojú. Ìdẹ̀ ń ṣiṣẹ́ fún ikọ́ tàbí tó wùn yàn bá há gẹ́gẹ́ bí oògùn ikọ́ tí mò ń sọ nípa ẹ̀. Ọba ẹni ikọ́ tí ì bá jẹ́, tó bá fi ikọ́ náà bá fẹ́ le jù, kíyàn mú omi rẹ̀ tẹ́ fún ẹni fomi gbó omi tó bá jáde lára rẹ̀, kíyàn fi epo míìsì ẹ̀kọ́ máa là. Nígbà bá rí jọ́ síjọ́ kejì, ikọ́ náà lọ. Mo fẹ́ ẹ̀nà iná tó ní. Mo wá fẹ́ já kí n jẹ́ kẹrí. Ẹ jẹ́ ń gbé fọ́tò kòkòrò. Ẹ jẹ́ ń gbé fídíò sójú ara mi. So ewé tó dáa ni, health wise, it is very okay.